ó dáńtọ́. Lẹ́ni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ló ń gorí afẹ́fẹ́. Lẹ́ni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ẹ̀dọ̀ kíyede lóríṣiríṣi. Lẹ́ni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Àwa la ní ìjìnlẹ̀ Ọlọ́run ló fi rán wa. Lẹ́ni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Tùngbà FM 100.9. Lẹ́ni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Tó bá fẹ́ mọ bó ṣe ń lọ. Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn. Ní Tùngbà FM 100.9. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn jákèjádò àgbáyé o. Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn àfẹ̀mọ́júmọ́ tó ń gbóná làlálá. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Aráàlẹ́ èrò ọ̀nà ẹ wá gbọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ló ń gorí afẹ́fẹ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ẹ̀dọ̀ kíyede lóríṣiríṣi. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Àwa la ní ìjìnlẹ̀ Ọlọ́run ló fi rán wa. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Tùngbà FM 100.9. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi láti ní àǹfààní láti ìkànnì alábùkún fún ìkànnì alálùbáríkà yìí. Tọ̀ǹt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 ọ̀
lati ji ane irin igbirajo igbafe ni bo se ni ipinle Eko ye ni oju iwe kini na ni mo tiri o iwe royin Nigerian Tribune oju iwe kini lo nlo joko sin ti e lokete nte ni mo tun ari nbe pe eni kan se nu pe a eyin legbimo asofin eni AWS esin ti e ye ke se ni ife ti awon mo orile re to daju ni agba nla ya awon mo Nigeria yi ko je pe ife national interest ko ma je pe apa kan bi a ta lo nba won soro laro yi o na ni saraki o oju e kerin lo wa aka o ninu akori iroyin to jade lowuro to ni agbanijo ani to je alaga fun awon to ri soro eto ilera ni ipinle Eko ei o ma satileyin kuda wani ina wadu bi ijoba ipinle Eko bo se gba awon osise ti won to irinwo gege bi atile ati latubo fun meto ilera tumo rugogo yesi ni ipinle Eko owo isale gbere ni mo tiri o eh oju iwe keta din ni ogbon lo nlo je gaba sin ti e pe awon gbesumo mi yi o eyan merin le ni ogbon ni mo fi ara eh won ni won ba ku bowo 34 ni won ba kubo nigbati awon meje fi ara pa nibo won mu ina ti o moju eni o da won ki bo le nibo ipinle Kaduna ni o kodun mo ninu amo sugbon mo sa en 30 le poju egun e to jade ku lai wo aka o ninu akori ro e to jade lowuro to ni okan ninu awon to wa ninu gba tunse gbe won ni ipinle Kogi to mori bo owo sikun ofin ma tun te lati pe kini se o lo n ba ero amunawa yen transformer o ti lo n ba je ye ni owo apasi ni mo tere ko ti gbere amọ sugbon bo sa lowo isare ni o pe a ti ikede pe ko ni si idibo ni Anambra oju iwe ikede lo lojo ko si page 29 awon olo n so be awon hip hop ni pe e ma fi oro koro ko wa lorun ati ikede pe e wo pe ni Anambra ko ni si idibo pe a so be o Nina akori ro e to jade lowuro ton ni ohanese wonewo ohun ti igbo fe ani aso yipo ati ominira ki se lasigbo ohanese lo so de mo lowuro ton ni ye loji iwe kini na ni owa isale gbere ni apasi ni mo ti pe awon mo wole yabu ekun eh awon ti obi o le no si pe ah lagbaje amom that's my son that's my daughter won nbo lo lo yen ye won mo keni kan ba ku wo ni bo you what dey awon egbe APC kan re o pe awon ni so dudu na nko awon lati leyin ye eyan meta lo ba ku bo nbe ojuwe kankan de ni ogbon page 29 iwe royin Nigeria Tribune aka o ninu akori ro e to jade lowuro to ni ajo to dari ajakalarun lorilede Nigeria SCDC o mo ti gba awon to je ko won ni eje ruru o ti gba lamoro eh e sora lati ma lo si lagbo pati alariwo atawon mi be lo ma gba lamoran lowuro to ni ni oju iwe kini na ni mo si wa iwe royin Nigeria ti mo lapasi ni mo ti ri le pe enikan ba ku bowo meta de ni ogun eyan ni o ni atari pe oko lori omire odojude o nibo Lagos ipinle Eko ni o oju iwe iketa de ni ogun lo wa laro yaka ina koriro yin tutu jade lowuro to ni eh arabirin kan re lasiko robi won do re bo latori bedi o de gbabe jade laye yeba nibo tele ipinle Delta lo ti waye o abiyesi olo ye lokete nte lapasi ni mo tere lojuwe kini iwe royin Nigerian Tribune pe ile ejo so pe iwo minister fun eto idajo ni Nigeria to daju ni agbara oya gbakoso ejo ti won pe ti won fi nba enikan to le je gomina nigba kan ri toruko ewon de bi Hakim iwo ni ko gbakoso lati ati nkenken ati nkenken oju iwe ikeji le ni ogun page 22 lo wa aka o eya meji din ni adota lo gbaku bowo ni bi se eh ni bi kolu to waye ni ipinle Kaduna awon kan to pe ni sokapu won da olopa lebi lori sele ohun ni oke tente na ni mo ti ri eleyo koko la lowo oke tente ni mo ti ri pelu akole to gberu pe ile ejo won ti sun igbejo yen siwaju di ojo kefa osu kejila ni agbara olorun odun ti awa ina yo ejo wo ni ti won pe so pe atiku abubakar atiku o ise omo apa en tente le poju
omo oni so pe a tesi waju lori ejo awon lopo ejo yen e ma yi kuro ni kan ni alabukun fun alalubarika olorun tola o nje ola ni akon ni akoriro yin to jade lowuro to ni egbe oselu People Democratic Party ah won ni ijoba to lo lowo ni ipinle ogun won ni o fe je pe kina won ori bo ji e ko ri latare pe kini igbakeji agbenuso nile igbimo ajofin lori irin ajo e lo soke kun ah o ku bi e ka to ye ka to ni bi awon lodo ka to ni bi ade oke lohun ye enikan lo nda won awon egbe oselu People's Democratic Party ni won nda enikan serif lo gbe ah pe ton ba ni oride de to da ju ni agba nla ye afalabo siyan lo ma ni ki se Nigeria Nigeria ni o yes or no capitalist ni pe ah Nigerians, e ti wa nbe leyan pe Nigerians awon mo Nigeria ni okunrin obinrin mo ni agba yin awa won pe awa le gbe pelu awon agbesumo mi awon esin koku ka tun wa ninu isi ati osi fun ogoji odun won ni ko jo o awon PDP no nda sheriff lo pe a isoro ni ni gbesi o wa nu ere Nigeria ni baba love you ko to ni pe adote lohun Nigeria lorile ni to daju lagba yin ta yes ta ba ni ka mu pele nkan Ekiti ni o pe ogboju ayo soke aworo soro woju ona Ekiti ala mo se ni ala ya do ya lo woju ona leju be ke woju ko me woju ko sale gbere woju ko me ko toju ona yi ta ba ni ka won feet e awo 20 feet adigbo bridge o di collapse make it baba so ngbo ohun aye nzo ijoba ni ko ejo olo ti gbo ijoba ni ko ni je ogbo ko wu wa sise lori e o do dagbo ti ogbo a bu die die ni jare ja to baba ti oke lohun de ni agbara olohun a ma mu ni okokan eji eji ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin to ba fe mo bo se nlo agbo jinle inu iwe iroyin Itunga FM 100.9 Daddy si ijile inu iwe iroyin Iroyin jake jado agbaye o Agbo jile inu iwe iroyin Iroyin afẹ moju mo to gbona la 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 Daddy si ijile inu iwe iroyin Latenu awon atokun to danto Daddy si ijile inu iwe iroyin Fowo repe lo se labe omi ti o mo Uko tabi ko si sinu igbanwo re Nu gbogbo awon ko elo pelu afomo dede Ha Nu gbogbo awon ko elo pelu afomo dede o Fowo repe lo se labe omi ti o mo ti o mo Uko tabi ko si sinu igbanwo re Oju se gbogbo ani Oju se Fowo repe lo se labe omi ti o mo Uko tabi ko si sinu igbanwo re Nu gbogbo awon ko elo pelu afomo dede Ha Nu gbogbo awon ko elo pelu afomo dede o Oju se gbogbo a ni se fun ara re ko si se fa won yo Ikede yi wa lati le se radio Tungba 100.9 FM Ijinle inu iwe iroyin Ijinle inu iwe iroyin To ba fe mo bo se nlo Agbo jile inu iwe iroyin Nitunga FM 100.9 Daddy si ijile inu iwe iroyin Iroyin jake jado agbaye o Agbo jile inu iwe iroyin Iroyin afẹ moju mo to gbona la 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 Daddy si ijile inu iwe iroyin Latenu awon atokun to danto Daddy si ijile inu iwe iroyin Ara le ro ona e wa gbo Daddy si ijile inu iwe iroyin Latenu awon atokun to danto Daddy si ijile inu iwe iroyin ijile inu iwe iroyin lo gori afefe Daddy si ijile inu iwe iroyin edo kiyede lori sirisi Daddy si ijile inu iwe iroyin awa la ni ijile olorun lo fi ran wa Daddy si ijile inu iwe iroyin o gbera taniyan o oju wekeji iwe iroyin Nigerian Tribune ni mo fin si deroyin lapa odo temi ti mo fe fe de kan yi o olorogun ni o amo sugbon bo sa oketente lo wa pẹlu akọle to n gberu pe latari oro eni akoko Nigeria to daju ni agba nla ye arewa ti o pe ah ni aarin awon ipade ajo asokan agbaye to waye awon afeni fere so pe eni akoko Nigeria to daju ni agba nla ye eyin na e je oluse nti e nwa aso e o akọle to gberu ni practice what you preach oro English jamini o only nothing is easier than saying word pe
un to fe rorun julo laye lati se ni pe kiyan kiyan ma soro abajo an mo gboro wa ni ofe lohun kalukulu njabo on lo di fa fun royi to won de yi pe egbe kan to lenu bi eye ninu eye yoruba te pe a fe ni fere ni won so ni ojo aje monday ni ana ode ni bi won tin ba ni akoko nigeria to daju ni agbanaye yen are muhammadu buhari so pe a ni akoko mo nigeria baba wa wo are wa o pe a eyin na je oluseun ti en so o latari awon kan to je pe won se alakale nbi pe a equity pe isokan lai se eleya meya lai se isaju pe a idanjo ododo pe ko ma se isaju pe awon ile ati kan kan ti are menu ba pe a wo eyin ajo asokan agbaye ye o je ka se kalafia se wa o isokan wa o ko ma se eleya meya ni mi ta pe awon so pe a eni akona je ta pe a eyin na je oluseun te en wa ni wa so ye won wa mu oro iwi alawo ye mi se ni kini be ni pe awon ni a ta ni egun tan to ni o kan ni won ta so lorun ikeju pe a eyin o tan je bi ye olomo kan won lo me nja lode olewo nu won be awon agba nla ka je pe imo po won ni iye egbon to bi ti o laburo iya aburo to bi ti o legbon ara wa le pe a awon afeni fere yo won fi oro isi enu en te pe agbenu so won agbenu fere je koruko ti won ni bi komre jare ajaye lo wa stenu boro ni a o ni awon kan kan wa Nigeria to daju ni agbara je pe a o n sele gan bi je pe a o ye ki eni akon Nigeria ko mu ti won wa asu ye ti won so laarin awon ajo so kan gbaje te pe a won ti fun won laye pe eyin na ninu awon ti o ba wa soro nbi eni eyin na wa ye pe ki are gan se ni Nigeria mi o ni amosi won mi ta ni se ni are igno won kan pele won yeju ko pe gboju ko meni pe awon wa asu laarin pe a wo je ka e won o po ti won so nbe o ni bi ti won tin soro pe until you say it and see it has never happened pe ki are je oluse on ti won wa ni wa asu oni fa kitan o ma pada kire mo nkan bo ni lagba olohun ti o ba take time to je kin se nu po oju wekeji iwe royin nigeria ti bu mo kadi embe e ka o olorun tola o oju wekeji mo si gbere yen be royin the punch to awon waju mi o wa ni gbere royin wa nibeti won ti so di mimo latare bi awon gomina yen apariwa ti se gbenu ko atojo fe imo so ko pe se anise ipo are ko ye ko lo si apa gusu orilede nigeria bi ko se apa do le ko ba bo se ko to je pe gomina ipinle ondo e to je agbonu so fun mo so nipa donat ojogo nipa sa oniro ibe ah eh ko ne je soro oruga kulo ni ase lati fi erungba ati so erungba re jade gege bi ofin je fa igba lorilede oni ohun to so oni wo ka kulo elemada oduro oni erungba won oni won so ṣùgbọ́n nígbà tó máa dánwò kè nígbà tí àwọn afẹ́nifẹ́ni tó máa gbé ọ̀rọ̀ ìyẹ̀wò ẹ tó jẹ́ agbẹnusọ fún wọn ìyẹn lórí ọ̀rọ̀ ìròyìn yìí lórí ọ̀rọ̀ ìròyìn fún àjọ ọ̀hún mo sọ nípa jàre àjàyé ó sọ di mímọ́ ó ní ẹ̀wò orílẹ̀-èdè nàìjíríà ó ní gẹ́gẹ́ bí òfin ó ní ohun tó nílò ó ń ta bá wò dáadáa ó ní ó ní gbogbo aṣáàlà aṣáà fojúrí ó ní ibi tí ipò ààrẹ tó tọ́ sí apá gúúsù ni iye orílẹ̀-èdè nàìjíríà ìyẹn nínú ètò ìdìbò ọdún 2023 ó sọ ìdímọ̀ nígbà tí àwọn oníròyìn tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá yìí nígbà sọ ìdímọ̀ wípé lára àwọn tó jẹ́ gómìnà gan ìyẹn ní apá òkèlò ìyẹn ní apá àríwá orílẹ̀-èdè nàìjíríà nínú fúnra náà ti sọ pé ayẹ apá gúúsù ló yẹ kí ipò ààrẹ kí ó bọ́ sí ó ní ìwé ohun tó ń wo ó ní tábá ní ká máa tẹ̀lé òfin lóòótọ́ òfin ò sọ wípé ibìkan ni ààrẹ gbọ́dọ̀ tún wá ibìkan lọ ààrẹ gbọ́dọ̀ tún wá ó ní àìbẹ̀yìn tó jẹ́ pé kò sí nínú ìwé àkọsílẹ̀ òfin táwọn ń tẹ̀lé ní ìbámu ó ní bí àpẹẹrẹ ọ̀rọ̀ ẹ̀sìn kò ní ṣe bóyá ó gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì ìyẹn láti jẹ ipò àdá níwọ̀nba tó bá ti ní ìfarajìn àti ìfọkàntán pé ó tọ́ ó yẹ láti wà nípò oníṣùgbọ́n gẹ́gẹ́ bí àbádòfin àti ìfẹ́ láwíṣe ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan fúndé yìí ó wá sọ di mímọ̀ ó ní ẹwo ó ní ó ṣeéṣe o kẹsànán gbà yín o pẹ̀lú gẹ́gẹ́ bí ní ìbámu pẹ̀lú òfin ṣùgbọ́n lára yín gan ti sọ wípé apá gúúsù nípò ààrẹ tọ́ sí ní ọdún 2023 ẹ fẹ́ rí lẹ́kùnrẹ́rẹ́ ojú ẹ̀kejì ní kẹ́lọ̀ ìwé ìròyìn the punch tó jáde lówùúrọ̀ tòní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún níbẹ̀rẹ̀ tí máa bá pàdé. kaabo ojú ẹ̀kẹ́ni lèmi gbà lọ o ìwé ìròyìn nigerian tribune ní olórogún ni lókè téńté ni mo ti rí o hàn dé ń bẹ̀ pẹ̀lú àkọlé tó gbèrú pé àwọn gómìnà apá àríwá lọ́hún ṣe àtìlẹ́yìn fún fg ìjọba àpapọ̀ látàrí kínní value added tax pé owó orí ọjà àti ẹrù pé ewo àti kejì tó wà pé gbígbé agbára pé ipò ààrẹ nàìjíríà tó dájú ní agbára yẹ pé apá abìkan ìyá abìkan pé kò sí kò bófin mu o àkọlé tó gbèrú nìyẹn o ṣé ọ̀rọ̀ english teacher mi ni ó ní your outcome in life depends on who is backing you ibi téèyàn máa dé láyé ohun téèyàn máa jẹ́ láyé ipò téèyàn máa dì mú ó ní ṣe pẹ̀lú ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún ni ló dífá fún ròyìn tó wọ́n dé pé àwọn gómìnà apá àríwá lọ́hún tẹ́ pé wọ́n forí korí lábẹ́ àkóso orúkọ tó pé northern state governors forum
NSDF ni won se aseleyin fun FG ijoba papo awon ni FG awon die to wa loke te gbagbara nbe lowo pe e se ko tu gba ko to ro ko tu se ko tesiwaju o ni won ni awon wa leyin won pe ai wo FG to ba lomo ogun te lomo ogun ewe yin wo e ri pe awon nbe leyin o won na tatakini o tatake kini o oro owo ori eru ati oja te pe value electors te pe ni ko pe ko pa te pe awon ile ipinle kan te pe nipase idajo pe eyin ipinle ma gba lo ta awon ipinle kan pa pa o ti won be ta pe a be sin gba nu lai yo ipinle rivers ati eko kale pe awon federal inland revenue ege bo ti wa tele pe bo ti wa lati ko se o nbe ni sin be ni o sin ariwa pe ah ijo ha koloni awon e te ko won gba wole pe awon wa se aseleyin pe e wo bo ti ye ko rire oro iwe lawo ye mi no mi gba ti aye ba wa leyin ayan ni agbara olohun ayan se de ye ayan ma pe de ye ni wa ti pelu o ba ja ba le ni leyin bayi don ni ko pa bo won so ile di mimo latari pe kini o pade kan to je pe waye ni ojo monday ni te pe je pe alaga fun awon gomina yi to ruko ti e won de bi o iyen gomina ipinle plateau simon along lo wa tenu boro gege bi won tin se pade lo ni ewo oro kan mi o oni as a responsible leaders pe gege bi awon asiwaju awon ada je pe awon je asiwaju re ka bi esi olorun re oya lawo ni pe ah bolohun kan agan re o to apero fun meriwo o wa mo ro english ja mi se no ni ya you cannot live wrong and lead right pe iyen le ma gbe igbe to buru ko de so pe ohun dari awon yan ni yan to so pe awon fori kori awon se pade o ti wa di pade o ti wa yoba pe FG awon be leyin yin o ta pe ni owo ori pe ti awon ipinle kan ta awon lo to si o ati pelu won tun wa menu ba pe se ri si oro nipa pe apa abi ni ka gbe si en to ma ji are ni Nigeria leyin an to lo lo yi ni 2023 pe ko sin to je o ko ti e bo fin mu ara pe e si wo ni mi wo ro ni ofin o pa oju be lo o oji iwe kan le mi ti ri di e mesmo kan be eyin na mo ti e ka se na era e ka o Olorun tola o loju iwe kefa ibe ni re o nsi si yen ibero ede ponse ipinle ko mo gba lo nibi ti ijoba ipinle ko ti se di mo wipe ani latari ti ajakala arun COVID-19 le tun ba fe fe ni kakiri ani to be sile labaje pe o gbogbo opolopo nkan do pe o nse idiwo fun lo so di mo pe ewo awon tin ronu ogbon ati nida koda o tu wa ni le rungba ati kun awon lati ogbon ati nida mi lori erin ajo afẹ yen ni ipinle Eko lojo lati re pe se ani bi ajakala arun COVID-19 be se wa sibe awon gbodo daju pe inajo afese o gbodo si wa ni ipinle Eko atati pe o si wa dada ta so ni mo to je commissioner fun inajo afẹ ise ona ati asa mo so nipa bile ko uzamat akin bile yusufu oro so ni mo lana ide yi nibi ayeye isami iye ayajo inajo afẹ ni dake jado agbaye le to waye ni anode yi ni ipinle Eko nibe ni o ti so di mimo oni lati bi odun meji seyin lo fi je pe idojuko loroko ojo kan ti ba won eka ijeka sugbon koda oni o kan eka iranjo afẹ ni ipinle Eko latare ajakala arun COVID-19 le so je pe o ti be sile sugbon o ni bayi oni ilu to sofin HOC ni ogbon to je pe iye ajakala arun COVID-19 o ti na ofin ati lana tawon te ti o gbodo tele lati le mo jina si ajakala arun ati lati le dena re oni ko yo dun ogbon to ti ni o ni abuse ti bise o awon na ti bere si ni gbete pelu lori ogbon wa ti nida otun ta o se tan lati ma lo lori iranjo afẹ lati le pe ni ipinle Eko se o tun ba fede mule si dada ati pe e be si ni je igbadun dada se ipinle Eko wa nfun die yo ni won gba to je pe ilana ti wa lati de na pelu dakun ajakala arun COVID-19 ko ni ko so do bi be ile ise to nri si igbafe ise ona ati asa ni ipinle Eko ogun ati nda mi ti wa ta won ti n gba lero ti ipinle Eko to je bi anfani fun won e fe ni oju we ke farike lo iwe ni the punch to jade lowuro toni e ko re yohun mere ti mari kabo oju we kare ni mo si wa iwe royin Nigerian Tribune olorogun nawa sale gbere ni apasi ni mo ti riye leyi o pelu akole to n gbero pe a latari ofin to ni se pelu oro idibo enikan ti ro awon omo ile igbimo asofin pe a e se ire ko dara e se aye ire ko dara o ni ife gbogbo omo Nigeria ni ki e se akole to gbero ni emi ko so be o oruko to won de nbi o ni saraki o oro iwe alawo yemi ni o o ni abala kodanu a ki ko alabadanu pe awo n to so yen kati kati ni a le se kan se pe o n lo ti fa fun royin to won de yi pe enikan to ruko won de pe o de je are legun ma so fin nigba kan de pe o odogbon bo kona saraki je pe o n soro di mo la ro pe eyan mo legun ma so fin to wa nibe lasiko to wa yi ta wa yi pe egbegbese lori abado mi to ni se pelu pe aro idibo ni Nigeria to daju ni agba nla ye yi
o ni ni asiko ti e wa yi pe agbara nbe lowo yin o ni be ba de ma ti se te ba se be tin se yi pe e se ko je ife omo Nigeria to pe o daju ni agbara pe je pe ife awon awon eyan kan di aba awon kan ni posi pe ko je ife gbogbo omo Nigeria gege bo tin soro yi won fi oro yi si e ni pe o je oro pataki ni pati gbo sa fe fun bo kan sara ki to pe oruko e won de mi Yusuf Olaniyonu ni bi to tin soro pe abado fun to ni se pe du oro idibo yi to wa ni waju yin ta pe kini o pe a ngbara di sile a mura sile oro English jam ni won simulo me pe raw material for progress is planning pe tin yan fe ni progress te so ju bayi afi ko lu e o ni eto ko se eto le o pe bi a tin mura ta won ro pe 23 o mo bayo o fe de o idibo mi nbo o Nigeria pe abado mi to ni se pe lori pe a chi en to yan ka se lori e won ti e menu ba me pe wo oro pe a ni ti a pe a ba o ni a se ma se ti oro idibo pe a project igba lori ti ero igba lori pe a e se eto lori to ye ko le ri bo ti ye ko ri pe ngba te ba ku o loroye amo Nigeria ma ran tin won ni gbagbe yin pe sugbon te ba pe lo se tin ka je pe ko da o pe o wa soro kan de mo nbi o pe ojo waju Nigeria to daju agbara ye pe owo yin lo wa nipasẹ ijoko yin ati bayere owo yin pe ya bi o ti dofin ni o ko jale kini o ko jale kini elela o wa di ofin ni e wo o po ti won so nbe won ni sugbon te ba lo se le ya won gba ni moran ni o pe destiny is injured when wrong choices are made pe ayan mo bayi o gba ogbe ni akejiga o ti ba nigba te yan ba ti lo si nkan yan ti o yan to da ayan moyan ti wonu de niyan o ojuwe kan ni mo ti ri o po ju be lo e mo ti e ka se o enu omo era e ka o olorun to la o ani loju be ke wa iwe ireni ke wa be ni to jade lowuro toni legbe laposi be ni rin wa ni bi ti ijoba apapo ti sadi mo bi pe bere lati ojobo to ba ti di nkan bi osan won ni awon ile ise kan to ti ijoba apapo to wa nilo Abuja won na won ma ti lekun re latari pe kini lati le faye gba ayeye ayajo odun odun kokan le logota oye odun ti orile de Nigeria ti won ti gba ominira le tun ma waye ni ojo e ti Friday ti se ojo kini osu kewa odun ti a waye ninu iroyin ohun ti o filede lati won to je adari fun ajo awo osise ijoba apapo orile de Nigeria mo so nipa Fola Sade Yemi Esan Olufore Lede Yeninu Iwe Apeka Pelebe Lodo Hakakiri Gbogbo Ileise Ijoba Apapo to wa nilu Abuja nibe to so di mo wi pe awon ma ti awon Ileise Ijoba kan ti o je ti Ijoba Apapo to wa nilu Abuja ni pataki julo awon eto sumo awon ibi to je pe egbo ibi ayeye to ti ma waye fun ti isami odun kokan le ni ogota to rile de Nigeria ti won ti gba ominira to ma waye iyen ni ojo eti to nba yi won ni ikon bi ago meji osan lo ni awon ma ti lekun won o wa ni ko se meji to fa o na won tin gboro yin tawon kan gbogbo igiri enu pe idiba la se fe to ni ro o ko si idi meji ju bi pe lati le faye gba ayeye ayajo ajodun odun kokan le logota to rile de Nigeria to ti gbo ominira o ni dire o tawon se fe ti ki se tori emi o ojulowo roire gbogbo to ba gbo gege bi eni to je adari fun awon osise ile ise ijoba papo bo se fi lede o ni fun ayeye ni o lati le faye gba ayeye ati fun ti ayeye ajodun odun ominira o le de Nigeria idire tawon se fe ti ile kan ni ago meje osan lojobo to nbo yi tozi ogbonjo osu kesan odun ta wa yi e fe di lekunrere e toju weke wa iwe re di punch to jade lowuro toni kaabo Reverend Father of St Neil's Cathedral Ololokoribe yes oju iwe kankan ni ogbon pe 29 ni mo gba lo o iwe iroyin Nigerian Tribune orogun ni yi owo isale gbere lapasi ni mo ti ri pelu akole to gbero pe Nigerians esin bele yen eyin awa emi awon ta je omo le yi pe a o le te waju lati ma gbe pelu awon aye o esin okoku agbesumo mi ati ise osi fun ogoyi odun awon PDP ni won da sheriff lohun akole to gbeoru niyan o oro iwe alawoye mi ni o oni isoro ni gbesi isun mu si bayi o ni gbete genge ohun lo diva fun re to won de ye o ge bo ti o de bi pe egbe oselu alatako to gboji kan julo to lenu palasiko ye People's Democratic Party ni won so pe iwo gomina ipinle Borno toruko e won de mi o senator Alemodu sheriff pe pe gbogbo erute ni lokan yen pe fun ogoji odun si asiko pe APC ni o laisi mo ba pe FG APC ni pe ko sun to jo pe ko le yi eroyen pada o gege bo ti mu oro iwe alawo yebe so pe irin lasan so mo ni pe iwe alawo yebe so pe irin lasan o san ju iduro lasan lo pe ati pe ti o n guro ya e o san ju ori ya re o wo lo pe ori ya e wo
nkan ti balu eniyan mo ti o ngburo mama eniyan si wa oke eniyan lo se nbi mama lo pe ele ti o ni lokan to so yi pe ko le ko je ke le yidanu ke le mo eriyan ko lokan yi te pe e ngba lero be oni se e fe gbo awon igbe osele bidi bi nlo pe se e fe gbo pe nte pa awon nigeria te kon ti ngba di bayi pelu nto nlo lodi lati pe ni o lati mu yin ma ko ja pe osu karun odun 2020 pe ke ko loroye ni nigeria ni ege bi ijoba topa to ko ndari wa pe awon ti plan ni pe he will fail to plan as plan to fail he pe oro ikoko dere gbangba lo nbo won fi oro yi si enu to ja gbenu so fun egbe oseru te poruko e won de mi o yen kola ologbon diyan lo wa tenu ni a o ni oro sherif pe oro igbelaga gba ni ikin ni yo pe ati pelu pe ni asiko to wa yi pe ah oni se eyin na ma wo ala kan le re o oni banditry terrorism igbesumo mi e se koko ati jini owo iko iko oro ori le sapo ati awon nkan mi ati awon je pe tete ni mole ati awon nkan mi te ko n sara lati ko yi te pe e wa loroye lo wa bo tan je ni a egbe o se no progressive congress yo yo si wa loroye oni o ni agba olohun o pe a ni hello emi ko so be o oni fa kiri tan te time abi da yin oju we kokon ni na pe 29 ni mo ti ri ti mo ka die nbe ẹnu wa mu ẹka o ọlọrun tọla o onje abala yo ah ọlọrun ko ri be oju be ke wa yen ibere the punch to jade lo wuro to ni nibe ni re n wa amọ tin ba pada de iroyin te si wa odo ta gbọn ti o gbe ni amu die die ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin to ba fe mo bo se un lo wa gbọn jinle inu iwe iroyin Itunga FM 100.9 Dẹ́dí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn Ìròyìn jákèjádò àgbáyé o Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn Ìròyìn àfẹ̀mọ́jú mọ́ tó ń gbóná làlálá Dẹ́dí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́ Dẹ́dí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú láti kọ́ Itunga 100.9 FM FC ni o Ọlọ́run ló kórí bẹ́ẹ̀ ton mo le se ni gbegbe run ba so inde ati so love ye ire na wa ka o ire na wa be ke wa o sele si ri na le wa sare gbere omo lo wa iyen ninu were the post to jade nibiti egbe oselu the people's democratic party to ti benu atelu ijejoba ipinle ogun labe gomina iyen dapo abiodun ati igba keji re na motelako oyidele to je pe won ko fi orilede won ko fi ipinle sile orilede nigeria sile le kan no ki o ye ko ribe ni ninu oro to fi lede won ni esi e fa ijoba bi se ijoba abi lati ma ba ijoba intense waju won ni esi e se bo je ke se e ko fi ipinle ogun sile e fun lede nigeria sile ki o ye ko wa ribe ninu oro to fi lede won ni gomina ipinle ogun omo badapo abiodun won ni o fi ipinle atorilede nigeria sile ni kete to je pe o pare iseko iyen ta ti ka gba baba re to je pe won di ologbe won lo si oke okun lati lo se abewo iyen se to je adari iyen asaju egbe selo all progressive congress iyen ni iyen mo so pa asiwaju bola tinubu bakan na won so di mo pe gomina lo tu pe o fi je to e ku fa ijejoba le to je bi akọwe ti lọ yen akọwe agba iyen fun ijejoba ipinle ogun e tokunbo talabi won dipo igba keji re won ni leye o so kaku pa rara o le to je igba keji gomina ipinle ogun mo so nipa naimot sarako oyidele on e ni mama na ba gbe na ju odibo odorilede london o won ni lai gbejube ba ti ba won ni royi bo se bi lode ni owuro toni won e to je agbenisom nile igbimo asofin ni ipinle ogun olakunle oluomo ni eh lai ka to seju pe ni baba na tutu gbera pa odibo won na lo ti bi ipade apero yen ni United States of America fun won ni pelu gbo to sele yi ni e to je bi alaga yen fun egbe selu PDP yen ni ipinle ogun mo so nipa sikrolai ogundele ko ma so na rodo ni ondo buru jai o ni se beje ko ma lo re labe ijoba tu je gomina ipinle ogun mo so nipa bada pa bi odun igba keji re o ni gbe de gbira pa mo fi orilede sile le commission ijoba re obenu atelu koda won so ro mi leyin re sugbon e fe ni lekun re re oju we ke wa ni ke lo iwe re the punch tu je de lowuro toni e ko re ro yen hun nibere ti ma ba pade abo oju we kokan ni ogbon pe 29 ni mo si wa ororogun ni se Nigerian Tribune ye ni apasi ni mo tori o lowo arin ni o ko gbere
akole to gberu pe a ti kede pe ko ni si idibo ni Anambra emi ko lo so be o ipob loruko to won de nbi enikan ko nje ipob won po die o akole to ngberu niyan oro iwe lawo ye mi ni o ni wite mi de mi oni ton wa wite e ko to lo ni o ati pelu adake ma fo ohun lagbara olohun iyan ni mo ten ton se pe ngba to ti e soro yi na se o so be se o so be ohun lo di fa fun royin to won de gebo to de bi indigenous people of biafra ipob no kede pe a ebe ba nse gege ote e ta seyan won ku me ma fi oro koro ko awon lenu o won to moro English abi so pe if you don't say here I am nobody will say there you are ngba ti wo gan ba so pe bi ni mo wa awon yan ati ni ndo enikan ba igba ton ti gbo ko so pe belo wa won ni so pe wa nbe yan pe ile ta won so yi awon o ti bro se bi kankan lati kede so di mo pe e wa o idibo to nbo ni pin Anambra pe ko ni si idibo pe ki lo nje be ege bo ti fi oro si ni pe oje akowe ni ti gbo sa fe won te ko ruko won de papa e ma powerful lo n soro di mo ni o ka ni pin Anambra ni ojo aje Monday ni ano de pe ah pe iro lo wa ndi e pa won o ti kede awon odo si kan so pe ko ni si dibo e ke bo ton dibo eni to je pe awon ajo eleto edibo te pe awon to je pe ti pe Anambra te pe o je adari won doctor won wa suku oji awon so ton pe ipale mo n waye o nbo awon fe dibo gege bi oju se ti awon pe ohun ti afeyin elemo so tin sore awon pale mo awon gbara di lo pe awon se le pe ima na wa so pe mo ta won se ti won awon pale mo fun dibo ni pe awon na o ti do si pe ko si ninu e o teni keni ba n gbe ki ton so pe iroyin eleje ni o pe iroyin te pe iyan sanwo fun ni pe e ma gbagbo be o ati pelu ka won tun fi asiko yi so di mo gbogbo agbaye ati pari ko patati lo awon mo Anambra pe a ikolu nbo lato wa awon si apa gugusu ila orun won ni ko si to jo ato pe role pa o pe rolo andi o won tun wa so n to po nbi o won ni ewo bi enikeni ba wa nbi kibi ton ma lo nfi awon airport ton lo fi won we awon esin koko terrorist ton fi won wo awon bandits awon gbesun mo mi ton fi won we awon te pe kidnap aji ni gbe gbowo fe ribodo yin aburo yin egbon yin yi bayi lesan pe ah iru awon be o na ko won ni won get awon ni o bo si wa nu wero yin yan o wero yin Nigerian Tribune page 29 mo ka di embe eno wa mu era e ka o Olorun to la o loju iwe iwe kenila enu mi ago oju iwe kokonla iwe re de punch to jade lowuro tuni ibe mo si sigbere legbe laposi ibe no ndo de mi nibe ti awon ajo tun dare ajakala arun lorilede Nigeria to ri se abojuto de mo so de pa awon ajo NCDC o ma ti gba gbogbo awon mo orilede Nigeria ni pataki julo awon to ni eje riru asan jejere atamo irun mi be ti pe a ko ba da ko ba so e dekun lati ma lo pa seyen inawo opo ero won ni ko so meje bi ko se pe awon bi ipade awon apero awon bi inawo to se pelu opo ero yo ni ah o lo je o ti se pe o le tete mu ki ajakala ro COVID 19 ku kolu yi ati pe pelu aisan ati ipenija ara te ni won ni eyi o se dara to fun ilera awon to je pe ba ni aisan eje riro jejere atamo aisan mi be ni ago ara ta so be ninu oro ti won fi lede kike bi ìtọ́nà àti ìtọ́sọ́nà láti túbọ̀ fi dẹ́kun ẹ̀yìn ìtànkálẹ̀ àrùn covid 19 lè jẹ́ pé ó ń ba afẹ́fẹ́ rìn káàkiri lórílẹ̀‐èdè nàìjíríà ti lágbàáyé lè jẹ́ pé ó sì ń lọ káàkiri tí kò tí kúrò lẹ́tọ̀ọ́ tí ń ṣe covid 19 níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ́ wípé ó tó òye ìyẹn fún àwọn tó ní ìpèníjà àyàtí láti fi ìtọ́ni òun síta láti lè jẹ́ kí wọ́n túbọ̀ dènà ìtànkálẹ̀ àrùn covid 19 àwọn àfikún ọ̀rọ̀ lọ́wọ́ ìsàlẹ̀ ìgbẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí òjò fi léde wọ́n ní ó ṣe pàtàkì o láti fi lè dàtí pé láti máa lọ bí ayẹyẹ ibi ìnáwó wọn náà wò sọ pé àwọn fòfin de ṣùgbọ́n kí wọn lè dájú pé àwọn èèyàn ṣọ́ra wọn lè bẹ̀rẹ̀ sí nípa òfin tó ṣe pẹ̀lú ìdènà ìtànkálẹ̀ àrùn covid 19 mọ́ níbikíbi tó bá ti wà láàrin àpéjọ tàbí ibi ìnáwó ní pàtàkì jùlọ àwọn tó ní ẹ̀jẹ̀ ríro jẹjẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọn ni fún àgọ́ ara ó léwu ẹ̀ ṣọ́ra láti máa darapọ̀ mọ́ irúfẹ́ ìnáwó bẹ́ẹ̀ ẹ fẹ́ ní lẹ́kùnrẹ́rẹ́ ojúbẹ kọkànlá ìwé ìròyìn the punch tó jáde lówùúrọ̀ tòní lẹ́tí máa bá pàdé. Kaabo ojú ìwé kọkàn ní ọgbọ̀n náà ni mo takú sí o orogun ní sẹ́ lókè tètè ní mo ti rí ní pẹ̀lú àkọọ́lẹ̀ tó ń gbèrú pé àwọn ọmọ wọlé ìyàbú ẹkún yé rálì àwọn ẹgbẹ́ òṣèlú progressive congress ẹnìkan bá kú bọ́wọ́ nígbà tó pé àwọn alátìlẹyìn sólùdò mẹ́ta àwọn náà tún bá kú bọ́wọ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tó gbèrú ọ̀rọ̀ ìwé aláwọ̀ yémi ni oní gbólóhùn kan bọ̀rọ̀ jẹ́ gbólóhùn kan rèé ó tún ọ̀rọ̀ ṣe gẹ́gẹ́ bó ti hàn débi pé àwọn agbé irin tútù mọ́ra irin tútù tí ò ní lásìkò tó pé iná burúkú iná gbóná iná lalọ́lù ti ẹ̀rọ jáde pé wọ́n yà lu àwọn tó pé wọ́n ṣe ìwọ́de pé
Nigeria, all progressive congress, nibo, ni Uragu, Newi, ni Kuna Nambra, Ege Bo Chenipia, and you come back home at home, on Farapa, on Chenipia, on Chenipia, on Kodiye, Ege Bo Tiyo, Demi Oroi, Wela, Yemini, Olo, Nikan, Ni Oroi, Gwen, Tobi, Mami, Tungba, Nameta, Awan, Ti, Wan, Jezo, Kya, Ti, Yema, Kwara, Jale, Okwe, O, Ti, Toni, Sede, Yema, Yo, En, Toi, Jena, Gata, Kuru, Kote, Nibu, Basi, Le, Jidi, Ki, Ati, Akowe, Shuku, Ma, Guru, Fo, Ati, Kwe, Olo, Kota, Kite, Kwe, Nipa, Ti, Akowe, Oru, Kwe, Barista, Shuku, Ozo, Shuku, Mba, Ni, Wan, Kwe, Ni, Oka, Ni, Anambra, Ni, Jo, Monde, Kwe, Lo, Toro, Sede, Eo, Mon, So, Kwe, Awan, Te, Kwe, Mon, Kwa, Jade, Yi, Ah, Mon, Ba, Kwa, Jade, Yi, Kilo, De, Tan, Vi, Eh, Na, Fe, Mon, Ishu o pe ohun otoyan e wa o pe ohun o gboko eni ton kono mo ni o je o oju iwe kokon ni ogbon 29 ni mo ti kadi nbe mo se nuko eni wa mo ra e ka o ati pe nigba mi oju ta fun ni oko la fun gobe ni nuko ah be ni kabiyesi olohun adupe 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 patak lowo olohun be du baba to da kuti ko nipa kabiyesi olohun adupe lowo e turu pon ba wa se all the time kabiyesi olohun ko ma para leyin wa o ko se ma ba se lowo bakan na olodufe kon eyin kan okunrin obirin baba iya e se sa e se ma ẹni akọkọ ikanni na ayikorira olowe aibinu olowe kan daruko ẹ lerere mimi dodo mi ajafeto mi yan kin daruko abi omoba yellow card timi timi ma ni wo lo timi abuja yellow card ko jina o jina o adupe ori won dodo fun agbon ti wa olodun lo ko ri be if you stand in the shoulder of one higher than you you will see more than him asiri aye niyan awon ko le ko to be scratch won da da de pe men and women of substance they do not dress in great costume wo lo temi o when you scratch them you find raw gold kan bi se kan ori si ma bien gba leti o si gba laye abuja o si lo ma de be abuja ko yin Peter, but we did it one year old. Life one minute was a big mess. I'm going to go back to the Ojo Ketala. November. Bukata Long. She Bukata if you let me. Bukata Bukata Long. November 13. 3,500 kala e ma bo nbi o ko se pe na ma gbo iye lo be ko le dola kuno fe ma ha fun o ye be ni ko se o le se ni kan ni ko be ya ma ha ni jo be ni na ni ojo ke fa osu kokan la aboki olori o ma se ya se ka gba isiku mama e atun owero owe ta wa mu wa to jeje ni o on lo ye be ni e ma gba gbe to ati ojo kini osu ke wa na to se Friday Friday or say, you know, World and Prayer Conference, Nathan B. Master Common Street, Mainland SC Phase 2, Ogbijo, Nipinogun, Church Minister, Church Leaders, and want to go to the lesson. No, okun nbo bi nbo mode nbo gba nbo life it is. Ojo keji wa ni graduation. Wan so gesi, wan so yoba. Ojo keji wa ni graduation. Ni ago mewa laro. Jogbo e lo BA Olorun Tola on ni olugbalejo ni. En lo pe balawo ye abi. BA Olorun Tola. Kabiyesi. Tawo se balawo ye. Kabiyesi. A ma ri tawo yan be. English is a ministry problem, see opportunities. You know, I want to return back day. Confarable, call the recall, the mocole, look on the commercial confirm me. Nibolo to the real fan, you retain me in Sonny Pile, Lapaton, Lapas, and you are at here. Lot of you going to walk it, Wole. Benjamin, Adesina, or Lono Tolani Rukote me. Ekaro Titi Diba, Tadro Fiatipa Day, or Lion Mia Connell Rukome, Ereo.